o sese ki gbogbo eniyan ka sojoro nu aye yi seri ku to pa Mohbad inu ile eniyan spend it soro ko only wound it won bad sustain ku leto ko wa pa only was healthy and healthy it was healthy and healthy nigba ti o ma fi sile sugbon sibe sibe na ifu pada pa we umi ogbo kon mo fe ri ai mo ka won logbo yi e ka awon omoran loro gba yi e ka sugbon abani da kin bani debe àwọn alátìlẹyìn ẹni sìn àwọn lè ṣe ju ọdún kan lọ ṣùgbọ́n ẹnìkan wà pẹ̀lú ẹ ní ìgbà gbogbo tí o lè fẹ́ sílẹ̀ òun ni ẹ̀rí ọkàn tó bá kó mọ́tọ́ tàbí tó mọ́kú tó pa ẹkọ ẹ tó o dẹ̀ fẹ́ sọ o dẹ̀ fẹ́ bò mọ́lẹ̀ torí ogún àti torí pé kí má lọ ṣẹ̀wọ̀n tó bá jẹ́ pé ọmọ tó bí kò ń ṣe Mohbad ló ní tó dẹ̀ wá ń pariwo tó tún wá ń fòrò ẹ̀mí bàbá Mohbad tó ń fòrò gbogbo nàìjíríà tó dẹ̀ mọ̀ kò ń ṣe Mohbad lónìí ẹ̀rí ọkàn á máa sọ fún ẹ ẹ̀rí ọkàn á máa sọ fún ẹ jẹ́ ẹ wá sọ nǹkan fún ẹ tó lágbára tí àwọn tó ń tì ẹ tó lè má lóye ẹ torí pé ohun táwọn yẹn fẹ́ jẹ lọ́n wá wá ń tó dáa fún ẹ ẹgbọn ẹ náà sọ ó sọ ó ní ṣe gbogbo àwọn tó yí ẹka ẹ ó ní ṣe bọ ṣe ń wá justin for Mohbad lẹ ń wá yẹn now omi jẹ ká zoom pé ṣe mọ̀ pọ̀ tó ní kó lọ sí any recognized laboratory lab lẹ́kọ̀ọ́ láti lọ ṣe dna test ṣe mọ̀ kí wọ́n ní wọ́n ni kó lọ ní kọ́ mú ẹ lọ ní kó lọ bá àbọ̀ ọkọ ẹ o lè lọ ẹ lè bribe wọn ẹ lè bá ìwé eyín níbẹ̀ even to me I was expecting pé àwọn adájọ́ yẹn gan bọ́ ṣe máa ṣe kẹ́ pàdé ní ìsín sport kí gbogbo ń jọwọ́ hospital lọ tẹ́ máa agree ni but wọ́n ní kó lọ sí reputable hospital or laboratory láti lọ ṣe dna test níbẹ̀ ṣe mọ̀ pé nísìnyí you don't need your father in law to go there you are the one going there ẹ lè yí tó bá yẹ pé Mohbad kọ́ ló lọ mọ̀ kí kéèsì dẹ̀ parí bàbá Mohbad wọ́n á yẹ̀yẹ́ ojú títí bàbá Mohbad ó àṣírí ẹ̀ ìyẹn lọ ṣe mọ̀ pé mi sọ tẹ́lẹ̀ pé ọ̀tọ̀ ni pé dna test ọmọ ọ̀tọ̀ níta ló pa Mohbad ṣe the same case tó bá ń wù ní ilé abọ́ sí kejì tó bá dẹ̀ ń wù ní méjèèjì tó bá yẹ pé nítòótọ́ ló wù ní ẹ̀ mo yẹn mo gbóṣùbà fún ẹ ṣùgbọ́n tó bá yẹ pé ṣe lẹ ṣòjóró náà àmì àá sì gbóṣùbà fún ẹ tó kémi ò lè mọ̀ but ọjọ́ ọ̀la máa sọ tó bá ṣòjóró am I communicating mo mi ìwọ ni mo ń direct kíni sí o yá mi létí ẹ kò dẹ̀ fi sókun ayẹ pé ta bá parí kéèsì tó bá yẹ pé lóòtítọ́ ló parí sí ibi tí ẹ kó parí sí tóòtọ́ dẹ̀ farahàn tó bá tiẹ̀ máa jiyẹ̀ ṣe tó bá pé oníwọ́ nú ẹ̀ tó bá dẹ̀ lọ́wọ́ nú ẹ̀ ògo ni fọlọ́run ló kọ ẹ̀rùn mi ìgbé aburú fún ẹ tó kí mi ìgbé aburú fún ọmọ tí mo bí ṣùgbọ́n wá gbọ́ dáadáa tó bá yẹ pé ẹ fi èrú tẹ fi win ní case tí o gbé dẹ́ fi die tó jẹ ogún tẹ tún yẹ Mohbad kẹ disgrace about Mohbad kẹ ṣe gbogbo ẹ ọdún kan ni wọ́n á fi disgrace about Mohbad o gbogbo ẹ̀ lọ normal ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ láìpẹ́ ọjọ́ tẹ́ pé Mohbad Liam wá bẹ̀rẹ̀ sí ní fèsì bullying nínú class sì ní jẹ́ kó yé láti inú classroom wọ́n á bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó yé yí Liam pé kò ní bàbá àwọn ọmọ kan wọ́n á ti gbọ́tàn tó bá máa fi dé ó wá pé bá máa fi dé primary 6 Liam á bẹ̀rẹ̀ sí ní understand pé kí ló ń ṣẹlẹ̀ sí láìfò tí lè máa fi wọ gs class àwọn classmate yẹ àwọn ọmọ kan á mọ̀ àwọn parents kan wọ́n á pàdé ẹ̀ ní school ọmọdé ìjọ liam and i hear that mommy that's liam
liam omo yen o wa yin ti e e ko fe ko ba ni and you mean that the only one that can save liam and the only way you can save liam let the truth to be let out let the real truth if ko ma jeun lo lomo on le pa eh papata o lo se ku se nta aya gbagbe sibe the only to ma sele ni pe won ni ko withdraw go party mba to wa lowo e simple olohun de ti bless here awon eyan ti fun e lo te pe o le to simo I need tell on de lo tuku to ba je pe mba lo lomo mo ki e ku rire sugbon to ba se mba lo lomo te de fi ogbon ai te fogbon ai deke te fi bo mole je nso fun e te nso fun e e kun ojo waju ni tori pe liam fun re ma dide bayi mo ko fe se introduction ni ma fun analysis eh se wele je n file bayi